Àwọn ọ̀rọ̀ tó fi pípè jọ ara wọn ṣùgbọ́n tí ó ní ìtumọ̀ tó yàtọ̀. Èdè, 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 dòdò, èdè, èdè, dòdò, èdè. Eléyìí ni olóyìnbó ń pè ní language. Èdè, èdè, rèmí, èdè, èdè, rèmí, èdè. Eléyìí ni olóyìnbó ń pè ní crayfish. Léyìí tó yẹ pé a lè fi ṣe oríṣiríṣi oúnjẹ ní ilẹ̀ Yorùbá. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀.